السلام عليكم ورحمة الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Huzur sọ pé nínú ìmẹ́nubà tí àwọn ń ṣe lọ́wọ́ nípa àwọn sahaba Badru tí ní alákọ̀ọ́kọ́ tí àwọn yóò ṣe ní ti Hazrat Yazid bin Ukaish. Hazrat Yazid wọ́n wá láti ìran Quraishi láti ìdílé Banu Asad bin Khuzaima tí wọ́n jẹ́ alásọyípọ̀ pẹ̀lú Banu Abdishams. Wọ́n tún pẹ̀lú wọn ní Arbad níbòmí ṣùgbọ́n eléyìí kò tọ́. Orúkọ bàbá wọn ni Ukaish bin Riyad. Tí wọ́n sì ìnagijẹ wọn ní Abu Khalid. Wọ́n kópa lójú ogun Badru, Uhud, Khandak àti gbogbo ogun pẹ̀lú Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Hazrat Yazid wọ́n pa arákùnrin kan tí ó wá láti ìran Tai ní ojú ogun Badru, ìyẹn Amr bin Sufyan. Ọmọ ìyá wọn ń jẹ́ Sayyid bin Ukaish tí wọ́n sì ṣe ìrìn àjò láti Makka lọ sí Medina. Wọ́n jẹ́ kan lára àwọn tó ti tètè gba Islam. Ọmọ ìyá wọn mìíràn tún jẹ́ Abdurrahman bin Ukaish tí wọ́n kópa lójú ogun tí wọ́n jáde láyé ní ojú ogun Uhud. Wọ́n tún ní ọmọ ìyá lóbìnrin kan tó ń jẹ́ Hazrat Amina binti Ukaish tí wọ́n gba Islam ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ìlú Makka tí àwọn àti àwọn mọ̀lẹ́bí wọn náà sì ṣe ìrìn àjò lọ sí Medina. Hazrat Yazid kú ní ojú ogun Yamama ní ọdún 12 Hijra. Báyìí ni àlàyé ikú wọn. Huzur láwọn ti ṣàlàyé ẹ̀ síwájú rí. Wọ́n ní ogun Yamama ó wáyé lásìkò khilafati Hazrat Abu Bakr radiyallahu anhu ní ọdún 11 Hijri. Àwọn òǹkọ̀tọ̀ kan ní ọdún 12 Hijri ló wáyé. Wọ́n jagun ìtako Musailima Kazzab ní Yamama. Hazrat Abu Bakr radiyallahu anhu wọ́n rán àwọn ọmọ ogun lábẹ́ Ikrima bin Abu Jahal radiyallahu anhu láti lọ kojú wọn tí wọ́n sì tún rán Hazrat Sharabil bin Hassana àti àwọn ọmọ ogun míì láti lọ ràn wọ́n lọ́wọ́. Kí Hazrat Sharabil tó dé ibẹ̀, Hazrat Ikrima wọ́n ti bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Musailima ṣùgbọ́n wọ́n fìdí rẹmi. Nígbàtí Sharabil gbọ́ nípa èyí, wọ́n dúró láàrin ọ̀nà
Hazrat Ikrima wọ́n ṣàlàyé gbogbo nǹkan tí yóò ṣẹlẹ̀ sí wọn, wọ́n ṣàlàyé àwọn fi ránṣẹ́ sí Hazrat Abubakar radiyallahu anhu. Hazrat Abubakar wọ́n dá wọn lóhùn pé má ṣe wá sí ọ̀dọ̀ mi lásìkò yìí, o gbọ́dọ̀ wá sí Madina, èyí tí ó lè ṣokùnfà ìbẹ̀rùbojo láàrin àwọn èèyàn, kí o sì máa lọ sí ọ̀dọ̀ àwọn Oman. Lẹ́yìn náà kó lọ sí Yemen àti Hadramaut kó lọ bá àwọn tí wọ́n tako ìjọba Jàmbẹ́. Hazrat Abubakar wọ́n kọ sí Hazrat Sharabil wípé kí wọ́n dúró de Hazrat Khalid bin Walid, kí wọ́n má ṣe dojú ìjà kọ Musailima kan tó dé. Hazrat Abubakar wọ́n rán Hazrat Khalid bin Walid, wọ́n rán wọn láti lọ kojú Musailima Kazzab pẹ̀lú àwọn Muhajirin àti Ansar. Olórí àwọn Ansar ni Hazrat Sabit bin Qais, tí olórí àwọn Muhajirin sì jẹ́ Hazrat Abu Zaifa àti Hazrat Zaid bin Khattab. Hazrat Sharabil wọ́n bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Musailima Kazzab kí Hazrat Khalid bin Walid tó dé, tí wọ́n sì fìdí rẹmi. Hazrat Abubakar radiyallahu anhu wọ́n tún rán àwọn ọmọ ogun míì lẹ́yìn Hazrat Salit kí wọ́n lọ ran Hazrat Khalid bin Walid lọ́wọ́ kí wọ́n má bàa kọlù wọn látẹ̀yìn. Hazrat Abubakar wọ́n máa ń sọ pé mi ò nífẹ̀ẹ́ láti máa lo àwọn tí wọ́n kópa lógun Badru, torí pé mo fẹ́ kí wọ́n pàdé Ọlọ́run Ọba pẹ̀lú iṣẹ́ rere tí wọ́n ti ṣe, kí wọ́n bá kí ó máa ń sábà ṣe àgbéga àwọn èèyàn látara iṣẹ́ rere tí wọ́n ti ṣe, yàtọ̀ fún pé kí a máa lò wọ́n fún ogun báyìí. Ṣùgbọ́n látara pé wọn léèyàn púpọ̀ tí wọ́n lè lò, wọ́n máa ń lo lára wọn. Ṣùgbọ́n Hazrat ti wọn, àwọn máa ń lo àwọn tí wọ́n jà ní ogun Badru ní ojú ogun ti wọn. Nínú ìjà yìí, ìyẹn ìjà Yamama yìí, àwọn Mùsùlùmí jẹ́ 13,000 tí àwọn èèyàn Musa sì jẹ́ 40,000. Arákùnrin kan Nahar Rajal bin Unfuwa, ó jẹ́ ẹnìkan tí ó ti wá sí ọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ó sì pímọ̀ Quran àti ọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n rán lọ sí Yamama gẹ́gẹ́ bí àfà kí ó lè bá sọ fún àwọn èèyàn wípé irọ́ ni Musailima ń pa, kí ó lè jẹ́ kí wọ́n mọ̀ kó láyé fún wọn. Nígbà tí ó lọ síbẹ̀, ó di òpó, ó fi Islam sílẹ̀, tí ó sì parọ́ wípé òun gbọ́ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n ń sọ pé ó ní Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní Musailima náà ó jẹ́ òjíṣẹ́ pẹ̀lú mi. Na'udhu billah. Tí àwọn èèyàn tán bá ti ju ẹ̀sìn sílẹ̀, àwọn irọ́ báyìí náà ni wọ́n máa ń pa káàkiri, tí wọ́n sì máa ń nàka àbùkù sí àwọn ẹni Ọlọ́run Ọba. Èyí ni iṣẹ́ wọn tí wọ́n máa ń ṣe tán bá ti fẹ̀sìn sílẹ̀. Ní ṣókí, Banu Hanifa tó jẹ́ ìdílé Musailima Kazzab ni arákùnrin yìí ti wá, tí èyí sì nípa lára àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Torí pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gbàgbọ́ nítorí irọ́, nítorí pé ó ti lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam tẹ́lẹ̀. Kódà ìjẹ́ òjíṣẹ́ Musailima kò fẹsẹ̀ múlẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí arákùnrin yìí tí ó parọ́ yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbàgbọ́. Tí Musailima sì sọ fún wípé kí ó kọ àkọránṣẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam, tí wọ́n bá wá gbàgbọ́, Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n bá gba nǹkan tí ó sọ, àwọn yóò ràn lọ́wọ́. Èyí ni ó fa ìjà. Nígbà tí Musailima tí ó rí mọ̀ wípé Hazrat Khalid bin Walid wọ́n ti súnmọ́ ọ̀dọ̀ òun, nípa ìṣẹ̀lẹ̀ tá à ń ṣàlàyé lọ ní ìṣáájú. Nígbà tí ó rí mọ̀ pé wọ́n ti súnmọ́ òun, ó lọ sáàyè kan tó ń jẹ́ Kúrúbà, tí ó sì pàgọ́ síbẹ̀. Lẹ́yìn náà ó pe àwọn èèyàn rẹ̀, tí ọ̀pọ̀ èèyàn sì jáde láti ràn lọ́wọ́. Lásìkò náà Mujah bin Murara òun náà jáde pẹ̀lú àwọn èèyàn kan tí àwọn Mùsùlùmí tí wọ́n sì gbámú,
pẹ̀lú àwọn èèyàn. Hazrat Khalid wọ́n pa gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀, wọ́n sì Mujah àwọn filẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ìjà ni ó jáde fún, ṣùgbọ́n wọ́n filẹ̀ torí pé wọ́n máa ń pọ́nlé lọ́pọ̀lọpọ̀ ní inú ìran Banu Hanifa. Ṣùgbọ́n wọ́n sọ di ẹrú. Ọmọ Musailima Sharabil ó sọ fún àwọn Banu Hanifa lọ́nà tí wọ́n fi jà dáadáa, ó sọ fún wọn. Ó ní tí lénìí tí ẹ bá fìdí rẹmi, gbogbo àwọn obìnrin pátápátá ni wọn yóò sọ di ẹrú tí wọn yóò sì gbádùn wọn láì ṣe ìgbéyàwó pẹ̀lú wọn. Torí náà ẹ jà fitafita láti lè dáàbò bo ọ̀wọ̀ yín. Ìjà bẹ̀rẹ̀ tó sì jẹ́ pé Hazrat Salim Maula Abi Uzaifa ni wọ́n gbé àsíá ti àwọn Muhajirin dání, tí ó sì jẹ́ ti àwọn Ansar ó wà lọ́wọ́ Hazrat Abdullah bin Hafs. Hazrat Sabit bin Qais náà mú ti Ansar dání, wọ́n ṣekú pa Hazrat Abdullah tí wọ́n sì di ajẹ́rìíkú. Ìjà náà ó lágbára púpọ̀ tó yẹ pé àwọn mùsùlùmí wọn tí ìjà rú ẹ̀ rí, kódà wọ́n jà títí ó rẹ̀ wọ́n. Tí àwọn èèyàn Banu Hanifa wọ́n sì gbìyànjú láti lọ dá Mujah sílẹ̀. Níbi tí wọ́n ti ń ṣe èyí, wọ́n lọ síbi àti bàbá tàbí ìpàgọ́ Hazrat Khalid bin Walid. Lásìkò náà ìyàwó wọn wà nù lábẹ́ àti bàbá tí wọ́n sì gbìyànjú àti pa wọ́n, ṣùgbọ́n Mujah sọ pé kí wọ́n má ṣe ṣe bẹ́ẹ̀ torí pé òun ti dáàbò bò wọ́n. Ó ní kí wọ́n má pa ìyàwó Hazrat Khalid, ṣùgbọ́n ó ní kí wọ́n kọlu àwọn ọkùnrin, wọ́n sì fi àti bàbá Hazrat Khalid lẹ̀. Ìjà náà le lọ́pọ̀lọpọ̀ tí gbogbo àwọn Banu Hanifa wọ́n parapọ̀ tí wọ́n sì jà lọ́pọ̀lọpọ̀. Nígbà míì àwọn mùsùlùmí máa ṣẹ́gun, nígbà míì àwọn aláìgbàgbọ́ ni wọ́n sì ń ṣẹ́gun. Hazrat Salim, Hazrat Abu Uzaifa, Hazrat Zaid bin Khattab, gbogbo àwọn sàábé ńláńlá wọ̀nyí ni wọ́n di ajẹ́rìíkú. Nígbà tí Hazrat Khalid tí wọ́n rí ipò àwọn mùsùlùmí báyìí, wọ́n ní gbogbo àwọn ìdílé kọ̀ọ̀kan kí wọ́n bá lè mọ̀ wípé níbo ni wọ́n ti ń kọlu àwọn mùsùlùmí pàápàá. Bákan náà wọ́n tún ilà àwọn sàábé wọ́n tún tò, tí àwọn mùsùlùmí sì ń sọ fúnra wọn wípé lẹ́yìn láti ṣẹ́rí padà ó ń tì wá lójú. Ìyẹn ni pé ipò wọn ó jẹ́ ipò ìtinilójú torí pé àwọn aláìgbàgbọ́ ń dà wọ́n láàmú. Musailima ó sì wà láyé ẹ̀ tí kò kúrò ń bẹ̀, tí èyí sì jẹ́bi táwọn aláìgbàgbọ́ ti ń dájà sílẹ̀. Nígbà tí Hazrat Khalid bin Walid tí wọ́n rí èyí mọ̀ wípé ìjà ò lè lọlẹ̀ tí Musailima tó bá sì wà ń bẹ̀, wọ́n bọ́ta tí wọ́n sì ń sọ lóyún ohùn rárá wípé ya Muhammad, nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Gbogbo ẹni tó bá sì tí wọ́n bá pàdé lọ́nà ògbọ̀n pátá ni wọ́n ń pa, ìyẹn Hazrat Khalid. Lẹ́yìn náà Hazrat Khalid wọ́n pe Musailima ṣùgbọ́n kò dáhùn tí ó sì sá lọ. Òun àti àwọn èèyàn rẹ̀ wọ́n sá lọ sínú ọgbà kan tí wọ́n sì tilẹ̀kùn. Àwọn mùsùlùmí wọ́n yí àyè yípo tí Hazrat Barra bin Malik wọ́n ní ẹ̀yin mùsùlùmí o, ẹ gbé mi wọ inú ọgbà yìí, ẹ gbé mi wọnú ọgbà yìí. Wọ́n jẹ́ akínkanjú, sọ mùsùlùmí ní rárá, a ò ní gbé yín wọlé. Hazrat Barra wọ́n ṣagídí, wọ́n ń fà kékọ́rí pé rárá àníkẹ́ gbé mi wọlé, ẹ ṣáà jẹ́ kí n wọlé sínú ọgbà yìí. Àwọn mùsùlùmí wọ́n gbé wọn tí wọ́n sì wọnú bẹ̀. Wọ́n sáré tí wọ́n sì wọnú ọgbà náà. Ìgbà tí wọ́n wọlé wọ́n ṣílẹ̀kùn ọgbà yìí. Àwọn mùsùlùmí rọ́ wọlé tìrọ̀ tí wọ́n sì jà níbẹ̀. Wáṣí ni ó pa Musailima Kazzab. Wáṣí òun ni ẹni tí ó pa Hazrat Hamza tí ó jẹ́ mọ̀lánà Muhammad sallallahu alaihi wasallam. Níbàámu pẹ̀lú ẹgbà wa kan, Wáṣí àti Ansari kan ni wọ́n pa Musailima. Wáṣí ó gún ní ọkọ̀ tiẹ̀ ní ọkọ̀ tí ará Ansari náà tí òun náà kọlù bákan náà. Torí náà lẹ́yìn ìjà
Wáṣí ó máa ń sọ pé Ọlọ́run bá nìkan ló mọ ẹni tí ó pa Musailima Kazzab. Hazrat Abdullah bin Umar wọ́n ṣàlàyé wípé ẹnìkan ń pariwo tí ó sì ń ṣe polongo wípé ẹrú dúdú kan ló pa Musailima. Torí náà èyí jẹ́ kó di mímọ̀ wípé èyí tó ṣeé ṣe jù ní pé Wáṣí ni ó pa Musailima Kazzab. Hazrat Khalid wọ́n rí kú Musailima ní ààyè kan tí wọ́n sì ní gbogbo àwọn tí wọ́n bá àwọn mùsùlùmí jà wọ́n jẹ́ àwọn tí wọ́n mọ̀ jà dáadáa ṣùgbọ́n tí wọ́n farabalẹ̀. Tí arákùnrin yìí Mujaha ó ní àwọn èèyàn wọ̀nyí wọ́n gbáradì láti pa mùsùlùmí tí ó bá sì tún jà sí èyí yóò léwu fáwọn mùsùlùmí. Arákùnrin yìí ó jẹ́ ọlọ́gbọ́n ẹ̀wẹ́ tí ó sì ní ká sọ àsọyépọ̀ ìyẹn ni pé ẹ fi àwọn èèyàn wọ̀nyí sílẹ̀ ṣùgbọ́n kẹ́ kó àwọn nǹkan wọn. Mujaha nítorí pé ó jẹ́ ọlọ́gbọ́n ó ní kí n tó gba àsọyépọ̀ yìí màá kọ́kọ́ wọnú odi lọ́nà kí bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá gbà ìyẹn ni pé kí wọ́n kó gbogbo ẹrù wọn ṣùgbọ́n kí wọ́n má ṣe pa ẹnikẹ́ni. Ó lóun àkọ́kọ́ wọlé lọ́nà nítorí wọ́n ti pa Musailima agbára wọn ti lọlẹ̀. Mujaha ó lọ́nú odi náà tó ṣe pé àwọn àgbà àtàwọn obìnrin àwọn ọ̀lẹ ló wà ń bẹ̀. Ó dá ọgbọ́n yìí pé ó wọ ẹ̀wù ogun ìyẹn àhámọ́ra ogun ó wọ̀ fún gbogbo àwọn obìnrin tó sì ní kí wọ́n dúró lókè odi náà kí wọ́n sì máa ṣe bí ìgbà tí wọ́n ń ṣetán tàbí wọ́n gbáradì láti jagun. Ó padà wá sọ́dọ̀ Hazrat Khalid tó sì ní àwọn tí wọ́n wà nínú odi wọn ò gba nǹkan tí a sọ wọn ò gbà sọ yépọ̀ yìí. Tó sì jẹ́ pé àwọn ni wọ́n wà lọ́ọ̀kan yẹn mi ò sì lágbára lórí wọn. Hazrat Khalid wọ́n wo odi náà wọ́n sì rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ àwọn ọmọ ogun torí pé àwọn obìnrin wọ́n ti wọ àhámọ́ra ogun látara ọgbọ́n Mujaha yìí. Àwọn mùsùlùmí ti ṣèṣe lọ́pọ̀lọpọ̀ nínú ogun yìí tí àwọn mùsùlùmí sì fẹ́ pé kí àwọn ṣẹ́gun káwọn tó padà. Hazrat Khalid wọ́n sọ àsọyípọ̀ pẹ̀lú Mujaha nípa wípé gbogbo àwọn nǹkan wọn bíi góòlù nǹkan ni wọn yóò kó tí wọn yóò sì kó ìdajì nínú wọn ní ẹrú. Ṣùgbọ́n ní ìbámu pẹ̀lú àsọyípọ̀ míì wọ́n ní ìdá kan nínú mẹ́rin ni wọn yóò kó lẹ́rú. Nínú ogun yìí àwọn mùsùlùmí láti Mákà àti Mádínà 360 ni wọ́n kú tó sì ṣe pé àwọn muhajirin míì tí wọn kì í ṣe láti Mádínà 100 ni wọ́n di ajẹ́rìíkú ṣùgbọ́n látara àwọn ọmọ Musailima ọmọ ogun Musailima 7,000 ni wọ́n kú lójú ogun 7,000 ni wọ́n kú nínú ọgbà 7,000 sì wọ́n kó wọn lẹ́rú tàbí tí wọ́n sá lọ. Ọmọ Hazrat Umar Abdullah nígbà tí wọ́n dé Hazrat Umar sọ fún wọn pé kí ló tí ò kú ṣáájú Zaid ti di ajẹ́rìíkú ìwọ sì wà láyé lásìkò yìí kí ló dé tí ò fi ojú ara rẹ̀ pamọ́ tí ò fi ra rẹ̀ pamọ́. Hazrat Abdullah wọ́n dáhùn wípé Hazrat Zaid béèrè fún láti di ajẹ́rìíkú lọ́dọ̀ Ọlọ́run Ọba tí àdúrà wọn sì gbà. Èmi náà gbìyànjú ṣùgbọ́n mi ò dájẹ́rìíkú torí ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé ni wọ́n kú sàábé tó pọ̀ díẹ̀ ni wọ́n kú ní ogun Yamama torí Hazrat Abubakar lọ́dún náà ni wọ́n ní kí wọ́n ṣàkójọ Quran kí àwọn ibì kan bẹ̀ kó má bàa sọnù. Èyí ni àlàyé ogun Yamama. Ẹni tí a tún sọ̀rọ̀ nípa wọn báyìí ni Hazrat Abdullah bin Makhrama radiyallahu anhu. Orúkọ wọn ni Abdullah bin Makhrama tí ìnagijẹ wọn sì jẹ́ Abu Muhammad. Wọ́n wá láti Banu Amir bin Louis. A máa ń gbọ́ ní Abdullah Akbar. Wọ́n gba Islam ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Orúkọ bàbá wọn ni Makhrama bin Abdul Uzza tí ìyá wọn sì jẹ́ Banana binti Safwan. Hazrat Abdullah bin Makhrama ní ọmọkùnrin kan tó ń jẹ́ Musahik tí ó jẹ́ ọmọ ìyàwó wọn Zainab binti Suraka. Wọ́n gba Islam ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí a ṣe mẹ́nubà tẹ́lẹ̀.
wọ́n ṣe hijira ìyẹn ìrìn àjò lẹ́ẹ̀mejì ní pé wọ́n lọ Abyssinia tí wọ́n sì tún lọ sí Medina. Ibn Ishaq kọ nípa wọn wípé ó dárúkọ mọ́ àwọn tó ṣe pé wọ́n ṣe ìrìn àjò pẹ̀lú Hazrat Jafar lọ sí Abyssinia. Yunus bin Bukair, Salma bin Bukail wọn náà ṣàlàyé ọ̀rọ̀ yìí nípa wípé Hazrat Abdullah bin Makhrama wọ́n ṣe ìrìn àjò lọ sí Abyssinia. Hazrat Abdullah bin Makhrama wọ́n gbé ilé Hazrat Kulsum bin Hidm ni wọ́n gbé ní Madina tí Ànábì sallam sì ṣe ìjẹ́mọ̀ ya wọn pẹ̀lú Hazrat Farwa bin Amr Ansari. Hazrat bin Makhrama wọ́n kópa lójú ogun Badru àti gbogbo àwọn ogun tó kù. Ní àsìkò ogun Badru wọ́n jẹ́ ẹni 30 ọdún. Lásìkò Hazrat Abubakar ní ojú ogun Yamama ni wọ́n ti dájẹ́rìkú tí wọ́n sì jẹ́ ẹni 40 ọdún ó lé ẹyọ̀kan, 41 ọdún ni wọ́n kú. Ìjẹ́rìkú ọ̀nà tí wọ́n gbà dájẹ́rìkú ó lágbára torí pé wọ́n máa ń ṣàdúrà sí Ọlọ́run Ọba wípé má ṣe ṣekú pa mí lásìkò tí gbogbo ẹ̀yà ara mi tí mi ò bá tí ì dá egbò ní àwọn ẹ̀yà ara mi lójú ọ̀nà rẹ Ọlọ́run Ọba. Ní ọjọ́ ogun Yamama gbogbo àwọn ẹ̀yà ara wọn ni wọ́n ti dá egbò ni wọ́n ti ṣèṣe. Wọ́n máa ń ṣe ìjọsìn fọ́lọ́run Ọba lọ́pọ̀lọpọ̀ kódà nígbà tí wọ́n jẹ́ ọ̀dọ́. Hazrat Ibn Umar ṣàlàyé wípé ní ọdún tí ogun Yamama wáyé èmi àti Hazrat Abdullah bin Makhrama, Hazrat Salim Maula Abi Uzaifa àjọ wà papọ̀ ní àwọn mẹ́ta yìí. A máa ń da ẹran níkọ̀ọ̀kan tí a sì máa ń dáàbò bò wọ́n. Lọ́jọ́ tí ogun bẹ̀rẹ̀ èmi ló kàn láti da ẹran lọ́jọ́ náà. Mo da ẹran wá nígbà tí mo padà bọ̀ tí mo darí mo rí Hazrat Abdullah bin Makhrama tí wọ́n ti ṣèṣe lọ́pọ̀lọpọ̀. Mo dúró lọ́dọ̀ wọn tí wọ́n sì sọ fún mi pé rẹ Abdullah bin Umar, ǹjẹ́ àwọn tí wọ́n gbààwẹ̀ ti ṣínu bí torí pé ìrọ̀lẹ́ ni? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní lọ bá mi bu omi díẹ̀ wá kí n lè fi ṣínu. Wọ́n gbààwẹ̀ tòun ti bí wọ́n ṣe wà nínú ipò tí wọ́n wà. Hazrat Abdullah ní nígbà tí mo lọ láti lọ bomi wá kí n tó padà dé wọ́n ti jẹ́ Ọlọ́run Ọba nípè. Hazrat Amr bin Mabad ni sàhábà tí a tún mẹ́nu bàbá yìí. Hazrat Amr bin Mabad orúkọ wọn tún wá gẹ́gẹ́ bí Mabad bin Mabad. Orúkọ bàbá wọn ni Mabad bin Azhar. Wọ́n jẹ́ ará Ansar Aus tí ìdílé wọn sì jẹ́ Banu Zubair. Hazrat Amr bin Mabad wọ́n kópa lógun Badru, Uhud, Khandak àti gbogbo ogun pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hazrat Amr bin Mabad wọ́n jẹ́ ọ̀kan lára àwọn sàábé tí wọ́n wà pẹ̀lú Ànábì sallam tí ó ṣe pé Ọlọ́run bá fúnra rẹ̀ ni ó ṣe pèsè fún wọn lọ́jọ́ ogun Hunain tí wọ́n dúró tí Ànábì sallam gbágbágbá. Ní ìbámu pẹ̀lú ẹgbàá kan wọ́n ní Hazrat Abdullah bin Umar wọ́n ní ọjọ́ ogun Hunain ipò àwọn mùsùlùmí ni wípé àwọn ikọ̀ méjì nínú ikọ̀ mùsùlùmí ni wọ́n ti ṣẹ́rí padà tí ó sì jẹ́ pé àwọn èèyàn tí kò pé 100 ni wọ́n wà pẹ̀lú Ànábì Muhammad sallallahu alaihi wasallam lójú ogun Hunain yìí. Àwọn tí wọ́n dúró ti Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní ogun yìí ìyẹn ogun Hunain a rí ìròrí oríṣiríṣi ṣùgbọ́n ní ìbámu pẹ̀lú gbogbo àwọn ìròrí wọ̀nyí wọ́n ní àwọn tí wọ́n wà pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam wọ́n jẹ́ láàrin 100 sí 100 wọn ò tó 100. Sàábé tí a tún mẹ́nubà lásìkò yìí àwọn náà ni Hazrat Nu'man bin Malik. Orúkọ wọn ni wọ́n tún máa ń pè wọn Nu'man bin Qawqal. Imam Bukhari pè orúkọ wọn ní Ibn Qawqal.
Alama Badruddin Aini tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n tí nínú àlàyé Bukhari Sahih Bukhari wọ́n ní òun ni Numan bin Malik bin Salaba bin Aslam tí Saliba tàbí Aslam sì jẹ́ ìnagijẹ rẹ̀ jẹ́ Kaukal tí wọ́n sì máa ń fi wọ́n pe bàbá wọn torí ọ̀nà ìmáà ń gbọ́n nínú Numan bin Kaukal. Wọ́n jẹ́ arọ Numan jẹ́ arọ orúkọ bàbá wọn ni Malik bin Salaba tí ìyá wọn sì ń jẹ́ Amara binti Riyad tí ó jẹ́ ọmọ ìyá Hazrat Mujazir. Wọ́n wá láti Ansar tí ìdílé wọn sì jẹ́ Banu Ganam ẹ̀ka Khazraj ṣùgbọ́n wọ́n mọ̀ wọ́n sí Kaukal wọ́n mọ̀ ìran yìí sí ìdílé Kaukal. Ní ìhà Ibn Hisham Hazrat Numan bin Malik wọ́n jẹ́ Numan bin Kaukal tí wọ́n sì gbajúgbajà wọ́n sì ní ará Banu Dad ni wọ́n. Kí náà ṣe máa ń gbọ́n ní Kaukal mo ti ṣàlàyé láàyè kan ṣùgbọ́n ní ìlú Madina tí ẹnikẹ́ni bá wá sí ọ̀dọ̀ ìkan náà lórí láti fún ààbò wọn yóò ní tí o bá ṣe lè gun òkè tó ní kó gun ìyẹn ni pé kí o máa gun títí ìgbà tí wàá fi wà nípò àlàáfíà kí o sì padà nígbà tí o bá rí pé ààyè gbà ẹ́ kò sí wàhálà kò sí dààmú kankan o sì gbọ́dọ̀ bẹ̀rù kankan. Àwọn tí wọ́n sì máa ń fúnyàn ní ààbò yìí tí wọ́n máa ń dáàbò bòyàn wọ́n mọ̀ sí Kawakila. Ibn Hisham ṣàlàyé wípé irúfẹ́ àwọn èèyàn wọ̀nyí tí wọ́n máa ń dáàbò bòyàn wọ́n máa ń fún wọn ní ọ̀fà kan wípé ibi tó bá wù ẹ́ ni o lè lọ. Bàbá Hazrat Numan Salba bin Dad wọ́n máa ń gbé wọn ní Kaukal torí wọ́n jẹ́ kan lára wọn tó máa ń dáàbò bòyàn. Olórí àwọn Khazraj bákan náà Ganam bin Auf wọ́n máa ń gbé wọn ní Kaukal wọ́n máa ń padà Sa'ad bin Ubada náà ní Kaukal. Banu Salim Banu Ganam àti Banu Auf bin Khazraj a máa ń pè wọn ní Kawakil. Hazrat Ubada bin Sami tí wọ́n jẹ́ olórí Banu Auf ni wọ́n jẹ́ olórí wọn. Hazrat Numan bin Malik wọ́n kópa ní ogun Badr àti Uhud tí wọ́n sì di ajẹ́rìíkú ní ogun Uhud. Safwan bin Umayya ló sọ ajẹ́rìíkú ní ìbámu pẹ̀lú ẹgbàá wa kejì. Aban bin Sayyid ló sọ wọ́n di ajẹ́rìíkú. Hazrat Numan bin Malik Hazrat Mujazir bin Riyad àti Hazrat Ubada bin Hishas gbogbo àwọn èèyàn mẹ́ta wọ̀nyí ni wọ́n sin sí ojú kan náà sínú sàárè kan náà ní ogun Uhud. Hazrat Numan bin Malik ní àsìkò tí wọ́n fẹ́ jáde tí wọ́n ń lọ fún ogun Uhud wọ́n lọ síwájú àdúsà sálám tí lásìkò náà wà pẹ̀lú Hazrat Abdullah wọ́n ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run bá mo fẹ́ Ọlọ́run bá búra máa wọ àlùjànnà. Hazrat Aslam ní báwo ni wàá ṣe wọ àlùjànnà. Hazrat Numan dáhùn wípé nítorí pé mo ń jẹ́rìí wípé ìyàtọ̀ fún Ọlọ́run bá kò sí ẹni tí ìjọsìn tọ́ sí tó sì jẹ́ pé ẹ̀yin ni òjíṣẹ́ Ọlọ́run ọba tí mi ò sì ní sá kúrò lójú ogun. Lórí èyí Nabi Muhammad Aslam wọ́n fèsì wípé òótọ́ ló sọ tí wọ́n sì di ajẹ́rìíkú lọ́jọ́ náà. Khalid bin Abu Malik ó gba ẹgbàá wáyé wá wípé mo rí ẹgbàá wáyé nínú ìwé bàbá mi wípé Numan bin Kaukal Ansari wọ́n ṣàdúrà wípé ìrẹ́ Ọlọ́run bá wò mo pè ẹ́ jẹ́rìí wípé òrùn yóò ní wọ̀ tí màá fi wọ àlùjànnà pẹ̀lú ẹsẹ̀ mi tí ó rọ yìí. Báyìí ni wọ́n sì ṣe di ajẹ́rìíkú. Muhammad sallallahu ní Ọlọ́run bá gbàdúrà Numan torí pé mo rí nínú aljanna. Ọlọ́run bá fi èyí hàn àná Muhammad sallam ní mo rí nínú aljanna tí ó ń rìn lọ tí kò sì kí ń ṣe arọ nínú aljanna. Hazrat Abu Hurairah radiyallahu anhu wọ́n ṣàlàyé wípé mo wá sí ọ̀dọ̀ àná Muhammad sallam àná sallam wà ní Khaybar lásìkò náà tí wọ́n sì ti ṣẹ́gun lásìkò náà. Mo ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba ẹ fẹ́ mi náà ní ìpín tèmi. Ọmọ Sa'id bin As ó dáhùn wípé ẹ má fún ní ìpín kankan. Hazrat Abu Hurairah wọ́n ní ìwọ tí o pa Numan bin Kaukal
ọmọ Sa'id bin As ó dáhùn wípé ó máa ń yani lẹ́nu o ìrẹ́ òun ṣe gbéraga sí wa wọ́n tó yẹ pé ní agbègbè Tehama ní agbègbè rẹ tó yẹ pé ìlú kékeré kan ló ti wá tí o máa ń da ẹran wá sí ọ̀dọ̀ wa ìwọ ni òun kàn mí lábùkù. lẹ́yìn náà wọ́n ní ẹni tí Ọlọ́run bá tí ó pọ́nlé látara mi tí kò sì dójú tì í ìyẹn ni pé wọ́n ṣàlàyé lọ́nà tí ó rẹwà. Sufyan ní mi ò mọ̀ bóyá wọ́n fún wọn ní ìpín tàbí wọn ò fún wọn. Hazrat Jabir gba ìgbà wá wípé Hazrat Nu'man bin Kawqal wọ́n wá sí ọ̀dọ̀ Ànábì sàlám tí wọ́n sì béèrè wípé tí n bá ń kírun ọ̀ranyàn déédéé tí mo sì ń gbààwẹ̀ Ramadan tí mo sì ń rí àwọn nǹkan haram gẹ́gẹ́ bí haram tí mo ń sá fún wọn tí mo sì ń ṣe àwọn tí ó tọ́ ìyẹn halal tí mi ò sì ṣe jù báyìí lọ ǹjẹ́ wọn ò wọ àlùjánnà? Ànábì sàlám ní bẹ́ẹ̀ ni. Lórí ẹ̀ ni wọ́n ti ní mo fi Ọlọ́run bá búra mi ò ní ṣe ju àwọn nǹkan wọ̀nyí lọ. Hazrat Jabir gbẹ̀gbà wá pé Hazrat Nu'man bin Kawqal wọ́n wọ mọ́sálásí Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n ń ṣe ìbánisọ̀rọ̀ kútùbà ọjọ́ Jímọ̀ lọ́wọ́ ni wọ́n sọ fún Hazrat Nu'man wípé ìrẹ́ Nu'man dìde kí o ṣe náfìlà rákà méjì. Báyìí ni wọ́n ṣe ṣàlàyé ìyẹn ni wípé nígbà tí wọ́n wá Ànábì sallallahu alaihi wasallam wọ́n ti ń ṣe wáàsí ọjọ́ Jímọ̀ lọ́wọ́ ṣùgbọ́n wọ́n ní kí wọ́n ṣe rákà méjì tí wọ́n sì ní kí wọ́n ṣe ní kánmọ́kánmọ́. Ìyẹn ni pé kọ́kọ́ ṣe rákà méjì náfìlà rákà méjì kí o má sì ṣe fàágùn. Lẹ́yìn náà wọ́n ní nínú yín tẹ́nikẹ́ni bá pẹ́ dé tí imam ti ń ṣe kútúbà lọ ó di ọ̀ranyàn fún wípé kí ó ṣe náfìlà rákà méjì ṣùgbọ́n kí ó má ṣe fàágùn. Sàábé tí a tún mẹ́nubà lásìkò yìí òun náà ni Hazrat Khubayb bin Adi Ansari. Wọ́n jẹ́ ará ìran Ansar ìyẹn Aus tí wọ́n sì jẹ́ ìdílé wọn jẹ́ Banu Jadaba bin Auf. Hazrat Umayr bin Waqqas nígbà tí wọ́n ṣe ìrìnàjò láti Mẹ́kà lọ sí Medina Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n ṣe ìjọmọ̀ ìyá lẹ́yìn Hazrat Umayr bin Waqqas àti Hazrat Khubayb bin Adi. Wọ́n ṣe ìjọmọ̀ ìyá láàrin wọn wọ́n so wọ́n pọ̀. Hazrat Khubayb bin Adi wọ́n kópa nínú ogun Badru tí wọ́n sì pa Haris bin Amir lójú ogun náà. Àwọn ni wọ́n jẹ́ alámòjútó ẹrù àwọn mùsùlùmí lógun Badru. Hazrat Khubayb bin Adi ní ọdún 4 Hijri àwọn náà wà nínú ìṣẹ̀lẹ̀ Raji. Hazrat Khubayb àti Hazrat Zaid bin Dasna ní àwọn ọ̀ṣẹ́bọ àbí àwọn aláìgbàgbọ́ ni wọ́n kó lọ sí Mẹ́kà tí wọ́n sì lọ tà wọ́n. Ọmọ Haris bin Amr ni ó ra Hazrat Khubayb kí ó lè bá gbẹ̀san bàbá rẹ̀ Haris tí Hazrat Khubayb pa ní ọjọ́ ogun Badru. Ní ìbámu pẹ̀lú Ibn Ishaq, Ujair bin Abu Ihab Tamimi ni ó ra Hazrat Khubayb tí ó jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ Haris tí ọmọ Haris okúbà sí rà lọ́wọ́ rẹ̀ kí ó lè bá gba ẹ̀san lára Hazrat Khubayb. Wọ́n tún sọ wípé ó gbá bin Haris ó ra Hazrat Khubayb lọ́wọ́ àwọn Banu Najjar. Bákan náà wọ́n tún sọ wípé Abu Ihab Imam bin Abi Jahal, Akhnas bin Shurail, Ubaydah bin Hakim, Umayyah bin Abu Utba Hadzami àti Safwan bin Umayyah gbogbo wọn ni wọ́n kóra jọ pọ̀ tí wọ́n ra Hazrat Khubayb. Gbogbo àwọn èèyàn wọ̀nyí ni wọ́n jẹ́ àwọn tó ṣe pé kí ni wọ́n ti pa àwọn bàbá wọn lójú ogun Badru. Gbogbo wọn pátápátá ni wọ́n ra Hazrat Khubayb tí wọ́n sì mú wọn fún Uqba bin Haris. Eléyìí ó sọ wọ́n di ẹrú nílé tirẹ̀. Nínú Sahih Bukhari báyìí ni wọ́n ṣe ṣàlàyé ìṣẹ̀lẹ̀ Raji wípé Hazrat Abu Hurairah radiyallahu anhu wọ́n gba ìgbà wá wípé Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n rán àwọn sàábé 10 lọ sí ìlú kan láti lọ mọ̀ nípa tí ó ń lọ ńbẹ̀ tí wọ́n sì ṣe Asim bin Sabit tó jẹ́ bàbá Asim bin Umar bin Khattab wọ́n rán gẹ́gẹ́ bí ọ̀gá wọn
nígbà tí wọ́n dé àyè kan tó ń jẹ́ Baida tó wà láàrin Usfan àti Makka ẹnìkan lọ sọ fún àwọn Banu Lihyan nípa wọn tí wọ́n jẹ́ alásọyépọ̀ pẹ̀lú àwọn ìdílé Rel àwọn èèyàn bíi 200 tí wọ́n jẹ́ ẹni tí ó mọ fàáta dáadáa gbogbo wọn pátápátá ni wọ́n bọ́ta tí wọ́n sì ń tọ ipasẹ̀ àwọn sàábé 10 yìí débi wọ́n dé àyè náà ìyẹn ibi tí àwọn sàábé tí wọ́n ti jẹ dàbínù. Dàbínù yìí ni wọ́n kó dání láti Madina gẹ́gẹ́ bí ìyẹn tí wọ́n yóò jẹ ní ìrìn àjò. Wọ́n jókòó sáyè yìí tí wọ́n sì jẹ dàbínù wọ́n ju kóró rẹ̀ sílẹ̀. Nígbà tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n rí wọ́n ní dàbínù Madina lélẹ́yìí tí wọ́n sì ti tọ ipasẹ̀ wọn. Nígbà tí Hazrat Asim àtàwọn tó kù tí wọ́n rí àwọn èèyàn wọ̀nyí wọ́n gun òkè kan lọ. Àwọn èèyàn 200 wọ̀nyí wọ́n yí wọn po tí wọ́n sì ní ẹ bọ́lẹ̀ kí ẹ sì jọra yín sílẹ̀ fún wa tí a sì ń bá yín dá májẹ̀mú wípé a ò ní pa ìkankan nínú yín. Asim bin Sabit tí ó jẹ́ ọ̀gá àwọn ikọ̀ yìí ó ní Asim ó ní èmi ò ní fi ara mi sílẹ̀ fún yín o tí mi ò sì ní bọ́lẹ̀ mi ò ní bọ́lẹ̀ láéláé láti òkè yìí. Wọ́n ní ìrẹ́ Ọlọ́run ọba o Hazrat Asim ṣáájá pé ìrẹ́ Ọlọ́run ọba o máṣá sọ fún àdàbọ̀sà Islam nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wa o àwọn èèyàn wọ̀nyí wọ́n ta ọfà wọn tí wọ́n sì pa Hazrat Asim àti àwọn èèyàn 6. Nígbà tí àwọn 3 tí ó ṣẹ́kù tí wọ́n rí ipò yìí wọ́n bọ́lẹ̀ tí wọ́n sì gbà sí àwọn èèyàn wọ̀nyí lẹ́nu. Hazrat Khubayb Ansari àti Zaid bin Dasna àti ẹnìkan tí wọ́n fi jẹ́ 3 gbogbo wọn ni wọ́n bọ́lẹ̀. Ìgbà tí wọ́n bọ́lẹ̀ àwọn kèfèrí wọ́n kó wọn tí wọ́n sì dì wọ́n pẹ̀lú okùn ọfà wọn. Wọ́n dì wọ́n. Ẹnì kẹta ní mo fi Ọlọ́run bá búra mi ò ní tẹ̀lé yín torí wípé àwọn èèyàn mi ni ẹ ti pa wọ̀nyí èmi náà ibi ni màá dúró sí tẹ́ bá fẹ́ pa mí kẹ́ pa mí. Wọ́n fà wọ́n wọ́ wọn túrúrú ṣùgbọ́n nígbà tí wọ́n gbà wọ́n sọ wọ́n dájẹ́rìí kú tí wọ́n sì kó Hazrat Khubayb àti Zaid bin Dasana lọ wọ́n lọ tà wọ́n sí Makka. Èyí jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ogun Badru. Banu Haris bin Amir bin Nawfal bin Abdulmanaf ni ó ra Hazrat Khubayb. Hazrat Khubayb yìí náà ni wọ́n jẹ́ ẹni tí ó Haris ní ọjọ́ ogun Badru. Hazrat Khubayb wà lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí ẹrú. Ibn Shihab máa ń sọ pé Ubaydullah bin Ayas sọ fún mi wípé ọmọ Haris lóbìnrin ó sọ fún mi wípé nígbà tí àwọn èèyàn ti panupọ̀ wípé àwọn yóò pa Hazrat Khubayb ni. Lásìkò náà Hazrat Khubayb lọ́jọ́ kan wọ́n béèrè fún abẹ. Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó gbajúgbajà. Wọ́n fún wọn ní abẹ yìí. Obìnrin yìí ṣàlàyé wípé lásìkò náà ọmọ Haris ọmọ ẹ̀ ìyẹn ọmọ obìnrin yìí ó wá sọ́dọ̀ Hazrat Khubayb tí wọ́n sì gbé dání. Obìnrin ní mo ń wo Hazrat Khubayb tí Hazrat Khubayb sì rí mọ̀ wípé àyà mi ń já torí pé lásìkò náà wọ́n ní abẹ lọ́wọ́ àyà mi ń já lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n Hazrat Khubayb nígbà tí wọ́n rí mi ní ipò yìí wọ́n ní ǹjẹ́ àyà rẹ̀ ń já ni wípé màá pa ọmọ rẹ̀ mi ò lè pa ọmọ rẹ̀ láéláé. Ọmọ Haris máa ń sọ pé mo fi Ọlọ́run bá búra mi rí ẹrú tí ó dáa ju Hazrat Khubayb lọ rí ní gbogbo ìgbésí ayé mi. Lẹ́yìn náà ó ní mo fi Ọlọ́run bá búra lọ́jọ́ kan mo rí wọn tí wọ́n kó dàbínù dání tí wọ́n sì ń jẹ bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n dì wọ́n lásìkò náà tó sì jẹ́ pé kì í ṣàsìkò dàbínù ní Mákà. Obìnrin yìí ní ó máa ń sọ wípé
ọlọ́run bá ní ó pèsè àwọn dàbínú yìí fún Hazrat Khubayb. nígbà tí wọ́n mú Hazrat Khubayb lọ síta lọ síbi tí ó jìnnà díẹ̀ sí Kaaba, Hazrat Khubayb ní ẹ jọ̀ọ́ ẹ fún mi láàyè láti ṣe náfìlà rákà méjì, wọ́n sì fún wọn nígbà láàyè láti ṣe bẹ́ẹ̀. nígbà tí tán wọ́n ní tí kò bá kí n ṣe pé ẹ̀yin èèyàn wọ̀nyí ẹ rò pé bóyá ìrun tí mò ń kí yìí mò ń kí nítorí ìbẹ̀rù ni, nítorí ìbẹ̀rù ikú ni, mi ò bá fa ìrun mi gùn jù báyìí lọ. lẹ́yìn náà wọ́n ṣe àdúrà tí wọ́n sì ní ìrẹ́ Ọlọ́run bá ò pa gbogbo àwọn èèyàn wọ̀nyí run lẹ́yọ kọ̀ọ̀kan. wọ́n sì tún ṣàdúrà wípé ìrẹ́ Ọlọ́run pa àwọn èèyàn wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan sẹ́ẹ̀. lẹ́yìn náà wọ́n ka ewì yìí, wọ́n ní wàlásù ubali hina uktalu musliman ala ayyi shiqqin kana lillahi masra'i wa dhika fi dhatil ilahi wa in yasha yubarik ala awsali shilwin mumazza'in. ìyẹn ni pé nígbà tó ṣe pé mo fẹ́ kú ní ipò mùsùlùmí, mi ò bìkítà nípa wípé báwo ni màá ṣe ṣubú, torí pé mò ń ṣubú lójú ọ̀nà Ọlọ́run ọba ni. tí ó bá sì fẹ́ ó lè fi àlùbáríkà àti ìbùkún sí gbogbo ẹ̀yà ara mi. Alama Hajar Asqalani tí wọ́n ṣàlàyé Sahih Bukhari nígbà tí wọ́n ṣàlàyé ìṣẹ̀lẹ̀ Raji', wọ́n ṣàlàyé hadith kan wípé Hazrat Khubayb lásìkò tí wọ́n fẹ́ sọ wọ́n dájẹ́rìí kú, wọ́n ṣàdúrà wípé Allahumma ahsihim adadan, ìrẹ́ ọlọ́ba o gbogbo àwọn èèyàn wọ̀nyí ni kí o kà lẹ́yọ̀ kọ̀ọ̀kan o. ìyẹn gbogbo àwọn ọ̀tá wọ̀nyí gbogbo apáwátá ni kó gbẹ̀san lọ́wọ́ wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. nínú ẹgbàá wa mi wọ́n ní waqtulhum badadan wa tubqi minhum ahada, ìyẹn ni pé kí o pa wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kí o má sì ṣe iṣẹ́ ẹyọ kọ̀ọ̀kan kù, kó má ṣe iṣẹ́ kọ̀ọ̀kan kù nínú wọn. lẹ́yìn ọmọ Haris Ukuba ó pa Hazrat Khubayb. ẹni pé wọ́n ṣe náfìlà wọn, lẹ́yìn náà ọmọ Haris ìyẹn Ukuba ó sọ wọ́n di ajẹ́rìíkú. nínú ẹgbàá wa mi nínú Bukhari, Abu Sara ni ó pa Hazrat Khubayb. Hazrat Khubayb náà ni ẹni tó ṣe pé kí ni wọ́n fi èyí lọ́lẹ̀ wípé ẹnikẹ́ni tí wọ́n bá dì tó bá jẹ́ mùsùlùmí tó fẹ́ pa, ó máa ń ṣe rákà méjì, àwọn ni wọ́n fi lọ́lẹ̀. Ọlọ́run bá gba àdúrà Hazrat Asim bin Sabit tí Ànábì Muhammad sallam tí wọ́n ti sọ fún àwọn sàábé wọn, bí a ṣe ti mẹ́nu bà tẹ́lẹ̀ wípé wọ́n ṣàdúrà pé kí Ọlọ́run bá kí ó sọ fún Al-Islam kí ó fi tó wọn létí nípa nǹkan tí ó ṣẹlẹ̀ sí àwọn. Ànábì sallam wọ́n sọ fún àwọn sàábé wọn, ìyẹn ni pé nǹkan tí ó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí àti gbogbo ọṣẹ́ tí wọ́n ṣe wọ́n. nígbà tí wọ́n sọ fún àwọn ará Mọ́kà wípé wọ́n ti pa Asim, wọ́n rán àwọn èèyàn kan láti lọ gé lára ẹ̀yà ara wọn. ṣùgbọ́n Hazrat Asim wọ́n pa ìkànnà àwọn èèyàn ńlá Mọ́kà lógun Badru. lọ́jọ́ náà àwọn oyin àti àwọn kòkòrò oríṣiríṣi ló ti bo Hazrat Asim, tí kò sì fún àwọn èèyàn wọ̀nyí láǹfààní láti lè gé ẹ̀yà ara wọn. nígbà tí wọ́n sọ Hazrat Khubayb dájẹ́rìíkú, lásìkò náà wọ́n tún ṣe àdúrà yìí wípé ìrẹ́ Ọlọ́run bá, mi ò ní nǹkan kan tí mo lè fi kí Ànábì sallam, tí mo lè fi sálámù wọn, torí náà má ṣàì bá mi kí Ànábì Muhammad sallam. lásìkò tí wọ́n gbé wọn gòkè láti pa wọ́n ṣàdúrà. nígbà tí ọ̀ṣẹ̀bọ kan gbàdúrà yìí, ìyẹn pé Allahumma ahsihim adadan waqtulhum badadan, ìyẹn ní pé ìrẹ́ Ọlọ́run bá pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, má ṣe iṣẹ́ kankan kù nínú wọn. arákùnrin yàrá ayé ẹja tí ó sì ṣubú lulẹ̀. ó ní ọdún kan tí kọjá, ìyàtọ̀ fún arákùnrin yìí tí ó ṣubú lulẹ̀ yìí tí ó bolẹ̀, gbogbo àwọn tó kù pátá tí wọ́n kópa nínú pípa Hazrat Khubayb gbogbo pátá ni
ni wọ́n kú. Hazrat Muawiya bin Abu Sufyan ó ní lásìkò yìí mo wà pẹ̀lú bàbá mi nígbà tí bàbá mi gbọ́ àdúrà Hazrat Khubayb wọ́n ṣubú lulẹ̀. Olúwa ṣàlàyé wípé ní àsìkò náà gbogbo àwọn ọ̀ṣẹbọ tí wọ́n wà ńbẹ̀ Abu Ihab, Akhnas bin Shuraib, Ubaidah bin Hakim àti Utba bin Amir gbogbo wọn ni wọ́n dárúkọ gbogbo àwọn tó wà ńbẹ̀. Wọ́n ní Hazrat Jibril alayhi salam wọ́n wá sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n sì jíṣẹ́ Hazrat Khubayb fún Ànábì sallallahu alaihi wasallam. Ànábì sallallahu alaihi wasallam sọ fún àwọn sàhábé ní Ànábì sallallahu alaihi wasallam jókòó ní lásìkò náà tí wọ́n sì ní wa alayka salam ya Khubayb, ìyẹn ní pé ìrẹ Khubayb kí ìyọ́nú ọlọ́ba kí àlàáfíà ọlọ́ba kó máa bá ẹ. Àwọn Kùráìṣì wọ́n ti pa nǹkan tí Ànábì sallallahu alaihi wasallam sọ rèé, ṣùgbọ́n Ọlọ́run ọba ló ṣètò bí ó ṣe fi tó Ànábì sallallahu alaihi wasallam létí. Èyí wà nù àlàyé Sahih Bukhari. Lásìkò tí wọ́n pa Khubayb àwọn ọ̀ṣẹbọ wọ́n yí ojú wọn dà kúrò níbi tí kíbla wà, ṣùgbọ́n nígbà tí wọ́n wo ojú wọn lẹ́yìn ìgbà díẹ̀ wọ́n rí pé ojú wọn tún ti yí dà síbi tí kíbla wà. Wọ́n gbìyànjú lọ́pọ̀lọpọ̀ láti yí ẹ̀yìn wọn láti kọ ẹ̀yìn wọn sí kíbla, ṣùgbọ́n wọn ò rí ìṣe tí wọ́n sì fi wọ́n lẹ̀. Àtúrí ẹgbàá wà míì wípé àwọn Kùráìṣì wọ́n fi Khubayb wọ́n fi wọ́n kọ́gi kan tí wọ́n sì gún wọn játijàti. Arákùnrin kan ó padà di mùsùlùmí lẹ́yìn wá ìgbà náà. Lásìkò Hazrat Umar tí ó bá ti rántí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Hazrat Khubayb ayé máa ń já ni tí ara ẹ̀ sì máa ń wárìrì. Nígbà náà ó ti di mùsùlùmí. Àwọn ìṣẹ̀lẹ̀ míì nípa àwọn ó tún ṣì wà tí a ṣàlàyé òṣùlù àwọn ṣàlàyé ẹ̀ nínú khutba ní ọjọ́ iwájú. Lásìkò yìí wọ́n ní àwọn fẹ́ kéde òṣùlù láwọn fẹ́ ṣe ìkéde nípa Tariq Ahmadiyya, ìyẹn ní pé ẹ̀ka Tariq Ahmadiyya wọ́n ti dá ẹ̀rọ ayélujára kan sílẹ̀ tí ó sì dá lórí oríṣiríṣi nǹkan nípa ìtàn Ahmadiyya àti ọ̀rọ̀ nípa ìtàn Imam Mahdi alayhi salam, àwọn khulafa, àwọn sàábé wọn, àwọn tí wọ́n jẹ́rìí kú Ahmadiyya, àwọn Darwishan, àwọn àfáà ìjọ, àwọn àgbààgbà ìjọ nípa ìgbésí ayé wọn, àwọn àkòrí oríṣiríṣi, àwọn àwòrán oríṣiríṣi, gbogbo àwọn ìwé nípa Tariq Ahmadiyya tí wọ́n ti tẹ̀ jáde, ìtàn ìlú oríṣiríṣi nípa Ahmadiyya, àwọn àwòrán oríṣiríṣi nípa gbígbàdúrà, àwọn ìwádìí oríṣiríṣi, àwọn ètò oríṣiríṣi, ètò ìjọmọ́ oríṣiríṣi, mọ́ṣáláṣí, àwọn ààyè ẹ̀kọ́, ààyè ìgbàlejò, ilé ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ni wọn yóò ṣàlàyé ní orí fọ́nrán yìí lórí ẹ̀rọ ayélujára yìí. Nípasẹ̀ YouTube, MTA ti fi oríṣiríṣi àwọn fídíò kéékèèké náà ránṣẹ́ sí wọn pàápàá. Tó sì jẹ́ pé timeline ni wọn ó wà lórí àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ìtàn. Uzur ní àwọn yóò fi lọ́lẹ̀ lẹ́yìn irun agbára Ọlọ́run. Ìkejì ń bẹ òun náà ni pé àfáà Safi Rahman Khurshid Sahib tí wọ́n jẹ́ Mubalig, wọ́n ṣiṣẹ́ ní Áfíríkà àti àwọn ìlú míì, tí wọ́n sì jẹ́ alákòóso press. Ní ọjọ́ 17 wọ́n kú ní ẹni ọdún 85. Òṣùlù láwọn yóò kí jánásà gọ ẹ̀bùn wọn lẹ́yìn irun. Wọ́n jẹ́ ọmọ sàábé Imam alayhi salam Sanaullah Mirza Sahib, Abdullah Sanuri Sahib. Wọ́n jẹ́ ọmọ Sanuri Sahib radiyallahu anhu.
tí wọ́n sì ṣe iṣẹ́ oríṣiríṣi iṣẹ́ sin ìjọ. Wọ́n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wọn ní Rabwa. Ìyá wọn lálàá kan tó sì jẹ́ pé níbàámu pẹ̀lú èyí ní 1961 wọ́n wọ Jamia Rabwa tí wọ́n sì gba dìgírì wọn ní ṣáì dìgírì wọn ní ọdún 1970. Wọ́n di àfáàjọ. Wọ́n níyàwó méjì tí wọ́n sì ní ọmọbìnrin kan látọ̀dọ̀ ìyàwó àkọ́kọ́, ṣùgbọ́n ìyàwó kejì wọn kò bímọ. Safir Rahman ọmọ olóbìnrin ó jẹ́ ìyàwó Jamil Ahmad Sahib. Àhín ni wọ́n ń gbé. Lẹ́yìn tí wọ́n parí Jamia tí wọ́n jáde, wọ́n ṣiṣẹ́ ní Rabwa ní àwọn ọ́fíìsì oríṣiríṣi, yàrá iṣẹ́ oríṣiríṣi. Lẹ́yìn náà wọ́n ṣiṣẹ́ ní Chakwal fún ọdún kan pẹ̀lú sábẹ́ Imam Ahmad alayhi salam Hazrat Hakim Abdullah. Ní ọdún 1972 wọ́n lọ sí Sierra Leone gẹ́gẹ́ bí àfáàjọ. Lásìkò Khalifat Masih ẹlẹ́kẹta wọ́n ní kí wọ́n ṣàfihàn ìfẹ́ tí ó lágbára pẹ̀lú àwọn Áfíríkà, àwọn ará Áfíríkà. Wọ́n ṣàlàyé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí wọn nípa ìrànlọ́wọ́ Ọlọ́run Ọba. Wọ́n ní nígbà táwọn lọ sí Sierra Leone, àwọn ń ṣe ìrìn àjò tó pọ̀ káwọn tó débẹ̀, tí ọmọ ọjọ́ kan arúgbó kan wà pẹ̀lú wọn. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n ní wọ́n lọ sí ọ̀dọ̀ àfáà àgbà ìyẹn chief imam ìlú náà, tí ẹni yìí sì kọ̀ láti gbà wọ́n lálejò, ó lé wọn kó nílùú. Wọn níbi tí wọn yóò dúró sí, torí náà wọ́n padà. Igbó ni ó yí ìlú ìka, tó sì yẹ pé nígbà tí wọ́n ń lọ nínú igbó tí àyà wọn ń já, lásìkò náà arákùnrin kan pè wọ́n tí ó sì fún wọn ní ààyè ní ilé rẹ̀. Lẹ́yìn ìgbà díẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn, àwọn èèyàn ń pè wọ́n. Ìgbà tí àwọn èèyàn wọ̀nyí súnmọ́ wọn ni wọ́n rí pé chief imam yẹn àfáà àgbà ni ó ń pè wọ́n, torí pé látìgbà tí ó ti lé wọn kúrò nílùú, ìgbà náà ni orí ti bẹ̀rẹ̀ sí fọ́ kíkan. Ìmáàmù ní ìyẹn ìmáàmù àgbà yóò ní ẹ pé wọ́n padà wọ bóyá torí wọn lórí ṣe ń fọ́ mi. Wọ́n ṣá padà tí wọ́n sì kó àwọn èèyàn wọ̀nyí, wọ́n kó wọn jọ, wọ́n bá wọn sọ̀rọ̀ nípa Ahmadiyya. Èyí bí 10 sí 12 ni wọ́n gba Ahmadiyya, wọ́n darapọ̀ mọ́jà Ahmadiyya pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Tí wọ́n sì ka Suratul Fatiha fún ẹ̀fọ́rí chief imam pẹ̀lú ògo Ọlọ́run Ọba, ara rẹ̀ yá, tó sì jẹ́ pé báyìí ni wọ́n ṣe ní àǹfààní láti gbébẹ̀ fún ọjọ́ mélòó kan tí àwọn èèyàn sì tún gba bàyá ti pàápàá. Wọ́n ṣiṣẹ́ ní àwọn ni wọ́n dá ìtẹ̀wélẹ̀ yẹn printing press ní Sierra Leone. Khalifat Masih kẹta wọ́n fi àwọn irinṣẹ́ ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀. Àwọn ni wọ́n dá ibi ìtẹ̀wélẹ̀ ìyẹn press ní Sierra Leone tí ó sì gbajúgbajà. Níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ lọ́jọ́ kan, ìkànnà àwọn ẹ̀rọ ó gé wọn lọ́wọ́ tí wọ́n sì gbìyànjú àti tọ́jú rẹ̀, ṣùgbọ́n kò gbọ́ tọ́jú. Nígbà tí Khalifat Masih kẹta tí wọ́n gbọ́ nípa rẹ̀, ó ṣe pé London ni wọ́n wà lásìkò náà. Wọ́n ṣáà ní kí wọ́n lọ sí London láti lọ ṣe ìtọ́jú ọwọ́ náà. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, ọwọ́ wọn san. Nígbà tí wọ́n fẹ́ dá Rocking Press sílẹ̀ ní London bí ní ìlú tiwa, Khalifat Masih kẹrin wọ́n ní gbìyànjú láti dá ilé ìtẹ̀wélẹ̀ síbí, tí wọ́n sì gbé ikọ̀ kan kalẹ̀. Mustapha Saad Mubarak Sahib wọ́n jẹ́ kan lára àwọn èèyàn lára ikọ̀ yìí tí wọ́n sì bẹ̀rẹ̀. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀
pírẹ́sì náà. Ọdún 17 ni wọ́n fi ṣiṣẹ́ ní Áfíríkà ní Sierra Leone àti Nàìjíríà. Ní ọdún 1988 tí Azad Khalad Masih kẹrin tí wọ́n ṣe ìrìn àjò lọ sí Áfíríkà, wọ́n sọ fún wọn láti lọ sí Cameroon. Wọ́n sì gbìyànjú lọ́pọ̀lọpọ̀ láti rí visa. Wọ́n gbé bẹ́ẹ̀ tí fúngbà díẹ̀ tí wọ́n ti polongo ẹ̀sìn bẹ́ẹ̀. Wọ́n máa ń ṣe ìbánisọ̀rọ̀ lórí rédíò pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Láàárín ní àsìkò yìí mọ̀lẹ́bí kan gba ìjọ Ahmadiyya lásìkò náà. Ní ọdún 1988 náà kan náà ni wọ́n padà sí Pakistan tí wọ́n sì ṣiṣẹ́ ní Lahore gẹ́gẹ́ bí mọ̀rọ́bí. Níbí náà wọ́n máa ń wá bí fún jásà tí wọ́n sì ń ṣiṣẹ́ ní ààyè private secretary. Bákan náà wọ́n jẹ́ alákòóso press, ṣùgbọ́n látara àrùn rọpárẹsẹ̀ wọ́n fẹ̀yìntì tí wọ́n sì ní àǹfààní àti ṣiṣẹ́ mọ́. Kí Ọlọ́run bá kí ó ṣe àgbéga ipò wọn, kí ó sì yọ́nú sí wọn, kí ó sì fún ọmọ wọn àti ìyàwó wọn ní sùúrù. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله